Calvary Message International Ministry to be the God of Wonders Crusade 2018. Akori Soji Totun Ilabini Divine Visitation Ibewo Lati Okewa Ota Kodun Olu Koyo Waba Jesu Pade Lati Ojo Kini Oshu Kejila Titi Di Ojo Keje Oshu Kejila Odun Ti Awayi Eyini 1st to 7th of December 2018. Ide Di Agogo Mari Role Lojo Jumo Ni Calvary Message Prayer Ground Ekwe White House Hotel Adirin Powerline Oshobo Awon Oli Bika Yintorono Yoma Loni Prophet Timothy Oye Kule Lati Lubadon Apostle Mark Baba Yomi Lati Lu Oshobo Evangelist Isaac Omoleyin lati ilu Ilorin Evangelist Arias lati ilu America pelu Pastor Lawrence Olasoko Ogunbola Baba Miracle lati ilu Osogbo Awon olori emi ni Evangelist Tun Soetan Evangelist Ogunbola Akiade Shenwele Jesu ati Evangelist PC Alawiye nigba ti olugbalejo yo ma je Ajinrere Moses Ade Babaji Jesu